Ámósì orí kẹrin. Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ̀yin màlúù Báṣánì lórí òkè Samaria, ẹ̀yin obìnrin tí ó ní tálákà lára, tí ó ń tẹ aláìní mọ́lẹ̀, tí ó wí fún ọkọ rẹ̀, gbé wá kí a sì mu. Olúwa Olódùmarè ti fi ìwà mímọ́ rẹ̀ búra. Àkókò náà yóò dé ní tòótọ́, nígbà tí a ó fi ìwọ̀ mú yín lọ, ẹni tí ó kẹ́yìn pẹ̀lú ìwọ̀ ẹja. Ẹnìkọ̀ọ̀kan yín yóò jáde lọ gba àárín odi yíya, a ó sì lé yín sí Ammoni, ni Olúwa wí. Ẹ lọ sí Bẹ́télì láti dẹ́ṣẹ̀, ẹ lọ sí Gilgali kí ẹ sì dẹ́ṣẹ̀ sí i. Ẹ mú ẹbọ sísun yín láràárọ̀ wá, ìdámẹ́wàá yín ní ọdọọdún mẹ́ta, kí ẹ mú ọrẹ ìdúpẹ́ ìyẹ̀fun ìwúkàrà tí a sun, kí ẹ sì mú ọrẹ àtinúwá lọ fi wọ́n yangàn, ẹ̀yin ènìyàn Ísírẹ́lì, nítorí èyí ni ẹ fẹ́ láti ṣe, ni Olúwa Olódùmarè wí. Èmi fún yín ní mímọ́ yín ní gbogbo ìlú yín, àti àìní oúnjẹ ní gbogbo ibùgbé yín, síbẹ̀ ẹ̀yin kò yí padà sọ́dọ̀ mi, ni Olúwa wí. Àti pẹ̀lú, mo mú òjò dúró nígbà tí ìkórè kù oṣù mẹ́ta. Mo rán òjò sí ibùgbé kan, ṣùgbọ́n kò rọ̀ sí ìlú mìíràn. Oko kan ní òjò, àwọn mìíràn kò ní, ó sì gbẹ. Àwọn ènìyàn ń rìn láti ìlú kan sí ìlú mìíràn fún omi, wọn kò rí mu tẹ́ wọn lọ́rùn. Síbẹ̀ ẹ̀yin kò padà sí ọ̀dọ̀ mi, ni Olúwa wí. Lọ́pọ̀ ìgbà ni mo kọlu ọgbà àti ọgbà àjàrà yín, mo fi ìrẹ̀dànù àti ìmúwòdù lù wọ́n. Èéṣú sì jẹ igi ọ̀pọ̀tọ́ àti igi ólífì yín, síbẹ̀ ẹ̀yin kò yí padà sí mi, ni Olúwa wí. Mo rán àjàkálẹ̀ àrùn sí yín, bí mo ti ṣe sí Íjíbítì. Mo fi idà pa àwọn ọ̀dọ́mọkùnrin yín, pẹ̀lú àwọn ẹṣin tí a kó ní ìgbèkùn. Mo kún imú yín fún òórùn ibùdó yín, síbẹ̀ ẹ̀yin kò yí padà sí mi, ni Olúwa wí. Mo ti bì ṣubú nínú yín, bí Ọlọ́run ti bì Sódómù àti Gòmórà ṣubú. Ẹ̀yin sì dàbí ògúnná tí a fàyọ kúrò nínú iná, síbẹ̀ ẹ̀yin kò yí padà sí mi, ni Olúwa wí. Nítorí náà, èyí ni ohun tí èmi yóò ṣe sí yín, Ísírẹ́lì, àti nítorí tí èmi ó ṣe èyí sí yín, ẹ múra láti pàdé Ọlọ́run yín, ẹ̀yin Ísírẹ́lì, ẹni tí ó dá àwọn òkè, tí ó dá afẹ́fẹ́, tí ó sì fi èrò rẹ̀ hàn sí ènìyàn, ẹni tí ó yí padà sí òkùnkùn, tí ó sì tẹ ibi gíga ayé. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni orúkọ rẹ̀.